Ti sẹ mo lè ti wá rí. Bámilé. Awo. Àbí o ṣe nǹkan lé yìí. Kà ṣe èèyàn tó wò. Níbo lè yàn lọ pẹ̀lú ará àbàdì tí ń sàn yìí. Awo! Akànnìmọ́lẹ̀ gbọ́ òjò. Akànnìmọ́lẹ̀ gbọ́ òrìṣà. Ọjọ́ tó wà tẹ́wọ́ bá fojú kojú lọ́lẹ̀ lẹ́wọ̀n ojú wọn bàjẹ́ wọn ló di yẹpẹrẹ ọ̀rọ̀ tó bá dé bẹ́ẹ̀ ni dé fà ó di yẹpẹrẹ. ẹ̀yàwó mo gbọ́ bàrà ṣe ń dún lọ́ba àdì ẹ wo dí ọmọkùnrin ò tó. ètò àmúlọ́wọ́ ni ẹ wá jẹ́ agbéra ká lọ sọ́dọ̀ àwọn ọ̀wàrẹ̀fà mẹ́fà tó kù. Ó yá àdìjú pa olé alára lábá fún wọn lálòdì ajérò. ìsọmọ bíbí ìlú àgán. ló bí lábálẹ̀ ló bí ọlọ́mọ eríkejì òré lomi yàn o òré lọ́lọ́kà òré lọ́lọ́kùkọ gàgàrà àgbègbè lórí yanayana ọmọ ikú tàn ní wọ́n ní ká ẹ mọ́ wà wọ́n ní ká ẹ mọ́ ọmọ ọlọ́rọ̀ wá ẹ̀ wo òrìṣà ìjìká ò ní ìjà kó gbọ́dọ̀ ẹ̀fúùfù lẹ̀ lò níjà wọn. irú àrà wo ní sọlábàdì ọjọ́ ń lójú o níbi tá a bá sì ti rí arúgbó ń sàn tó bá ìwòsàn ńlá wọlé ńbẹ ni o. dájúdájú ẹja ńlá kan domiru ní àbí kan ni. èmi náà mọ̀ bẹ́ẹ̀ pé ẹ wà ní tí ìwà lásán ìyàgbọ́ ọ̀jẹ̀ wà ọmọ Ọ̀rúnmìlà ní wá nílẹ̀ yìí. awo já lọ. mọ̀dá òfò ló ṣe àwọn afẹ́rí wọn ni o ti wọ bákà ní kọ́kọ́ kí ẹ bá wá sá ọ̀rọ̀ ṣe wà ní. mọ̀dá yóò ní oṣù wọn. Apata títí ẹ lọ́mọ àyàn ilé aborí pẹ́tẹ́gì àyàn rí ilé abẹ̀dọ̀ gàrègàrè àwọn ló ta bá fún parẹ́rẹ́ tí sọmọ bíbí inú àgbọn mi rẹ̀ gún ikú ní bá ń bẹ lọ́nà ìkọ́ parẹ́rẹ́ àrùn ní bá ń bẹ lọ́nà ìkọ́ parẹ́rẹ́ àwọn ọmọ bíbí inú àgbọn mi rẹ̀ gún kọ̀ lọ́nà o. nǹkan líle lè yí o nǹkan líle lè yí o. baálé mi dùgbẹ̀dùgbẹ̀ tí ń fi lókè yóò mọ̀ gbọ́dọ̀ jábọ̀ torí bó bá jábọ̀ yóò kára lé yóò kára oko. nǹkan wọn gbùdùgbùdù rẹ́pùdì ọ̀run ó sì fẹ́ jálulẹ̀. nǹkan líle fẹ́ gbalẹ̀ ayé kankan. Elédùà. ọlọ́pàá mọ́ èsì gómìnà níbo lèyí ti sẹ̀rí. ẹ̀dáná níbẹ̀ òun ràn mẹ̀lìmẹ̀lì kò sí kí nílẹ̀ àdó mẹ́ta làdó ẹ̀yìn ìdáná ọ̀kan fọ́ ọ̀kan là ọ̀kan yòókù lẹ̀ fi tanná wojú ayé ẹ má fi kan yòókù tanná wojú àwa ibi padà ibi ló yá lọ kí ibi ọlọ́rẹ̀ kó níbi ibi ara dòrò
àjòkù fẹ́fẹ́ níbí lọ ibi ara dùn. baálé mi kí là á ṣe. kò sí kò sáì ṣe ojú ti rí ẹ̀mí ó dé àti wá túmọ̀ rẹ̀ ló kù báyìí n tí ń ṣẹlẹ̀ yìí kò yé mi kèyé mi olùgbàrà ọ̀pọ̀ àgbàgbálẹ̀ aráàgbègbà kan níbo lèyí ti ṣe rí. ọ̀dà wá. ẹ̀yin ìwà àrífà mẹ́fà tí ìjà wọ́ bàjẹ́. wọ́n ní abẹ́gùn ilé àti bẹ́gùn ilé o wọ́n ní abò òṣè ọjà àti bò òṣè ọjà wọ́n ní ká bọ̀ bọ̀bọ̀ tìrìbọ̀ tí í ṣe bá bẹ́ẹ̀nu. ọ̀ṣun ní bínú o. bẹ́ẹ̀ ni ìyá gbogbo àwa ìwà àrífà mẹ́fà náà mọ̀ ọ̀wọ́n rí sọgbè ó gbè ń sọ wọ́n rí àwọn ra wọn ní í ṣe ra wọn bẹ́ẹ̀ dífá fún òró ń sáwórè lú èbó wọ́n ní kó ro ó rúbọ ká lọ ó dáa kábọ̀ ó sunwọ̀n òró pe fálékè ó pọ̀ pẹ̀lẹ́ lólè ọwá wojú ọ̀run yànyànyàn bí ẹni ó ní kú mọ́ láyé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ẹ̀ráyé òró bó ti kóró jàngbọ́n ìjàngbọ́n ẹ̀ráyé òró bó ti kóró jàngbọ́n ìjàngbọ́n àwa náà mọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin ìwà rẹ̀fà. ṣé ta bá bọ̀ sún ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóyè ayùn àwẹ̀dẹ̀ tán kó tó wọ ọmọ ṣé ìlú máa tùbọ̀ máa tùṣẹ́. ìyá wọn ní afarópalé ìtalẹ̀ tó ń jẹnijẹni wọ́n ní àfìtọ̀pasẹ̀ jẹ̀ṣẹ̀jẹ̀ṣẹ̀ tó ń jẹ̀yàn lẹ́yìn ìgbà tá a ṣe gbogbo ètùtù tá a ṣe ìtàn la tó mà pọ̀sùn ní bínú ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà tá a bá la fẹ́ bọ̀ sùn ibo láti lárúgbá lárúgbá bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ẹ mọ̀ pé bí ò bá sí tàǹgìrì awọ ò lè hu. awo ọ̀rọ̀ lọ sọ bẹ́ẹ̀ bá ti wá kú òyìn báyìí ẹ gbà fi lọ ẹ sọ fún kábíyèsí kó sọ fálágo pé kó lu aago káàkiri àárín ìlú pé a fẹ́ yin arúgbá. ti kàn ẹwà tó mi. gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú wọn lọ́sùn ló ń bínú. èmi náà gbọ́. kábíyèsí tiẹ̀ ti ní ká la gbó lu aago káàkiri. wọ́n ní pé ọlọ́mọge ọ̀dọ́ tó bá dára rẹ̀ lójú láàrin ìlú tó lè rúgbá kan yọjú sáàfin ṣọlẹ mi tó ń wò yìí mo ti ń gbáradì nínú ìgbà. ẹwà tó mi níwọ̀n náà wọ́n lè fẹ́ rúgbá níwọ̀n tó sọ pé ẹ̀ka èyí tó ọ tó bá ti sẹ̀ mẹ́fà ààrẹ yá. gbàgbé alábòsí yan sọ́ra rúgbá tẹ̀ ń wò gan-an ó ní bó ṣe ń ṣe ó lọ ń fún àwọn tó ń bọ̀ Ọ̀ṣun lówó ni ó níye tó ń fún wọn ni wọ́n mọ̀ wá fọ́kàrà rẹ̀ balẹ̀ oníjọ́ náà wọ́n mọ̀ wá rí i pé èmi tí tèmi gan ó di ju ta gbà lọ. èmi tí ń gbà ní. ẹwà tó mi torí ìwà àtìgbà náà kí lè dùn àjẹ délé pé. ìyá rẹ̀ ò ní délé pé eléyìí kọ àwọn ọ̀ràn rẹ̀ ò ní délé pé ó tètè bá mi sọ̀rẹ́ tó bá rúgbá ló ń wò yìí. ẹwà tó mi mo ti rúgbá. ẹwà tó mi mo sì ń kìlọ̀ fún ọ o ẹwà tó mi èyí rẹ̀ ń pa mí. mo fòkun wẹ́rí o mo fòkun wẹ́rí o mo fòkun wẹ́rí mo ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ ọ̀ṣun àwẹ̀dẹ̀ kó o tó wẹ̀ mọ́ ọ̀ṣun ohun yìí ń dùn púpọ̀ ọ̀ṣun. àmọ́ ọ̀rẹ́ mi o nítorí èmi ló pọ̀ ní ọ̀rẹ́ mi ìgbà wo ló wá di ọmọlé ọlọ́sùn. ọ̀rẹ́ mi arúgbá ló ń wò yìí sọrí nígbà tí n bá da arúgbá tán orin táwọn ìmẹ̀wọ̀sán tọ́mọ kọ tẹ̀lé mi lẹ́yìn mi. wọn mọ ìfẹ́ wàá ṣe mọ́mọ́ bí o ti wá gbàgbé ni wọn lóbìnrin tí ò bá ti jábàálẹ̀ òun ní irúgbẹ́ ọ̀sùn. mi kò tí ì jábọ̀. kí ni eléyìí. ẹwà tó mi mọ́ para rẹ̀ bá a bá tiẹ̀ mọ̀ ṣe bá ń gbọ́ ròyìn rẹ̀ nù lú yìí. kí ló lẹ̀ ṣe o. èmi ò lẹ́jọ́ bọ́ọ̀rọ̀ kó ló fẹ́ irúgbẹ́ ọ̀sùn bó ló fi ti etí ikọ̀ àbí kó ló kọkọ rẹ̀ hùn sí. elétí kọ kúlà ìkórè rẹ̀ bù. èèyàn gidi wà ń bẹ bí burújí ò rórúkọ pé elétí kọ tí ò ní iwájú tí ò ní lẹ́yìn tó tún wáá fi àìgbúrò ṣe kẹta rẹ̀ nǹkan ń sí ọ. ẹwà tó mi. wọ́n pè mí lárúgbá arúgbá. ìtọ́wọ̀ ìgbà ọ̀sùn yóò dá lẹ́nu yìí agbára ọ̀sùn kò ní ká o. mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí mo fọ̀sà wẹ̀sẹ̀ ẹni tó sùn bá wẹ̀ ló mọ́ roro mo bòkun wẹ́rí o.
wẹ́rí o mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí mo bọ̀ sàwẹ́sẹ̀ ẹni tó ṣùgbọ́n rẹ̀ ló mọ́ roro mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí mo bọ̀ sàwẹ́sẹ̀ ẹni tó ṣùgbọ́n rẹ̀ ló mọ́ roro mo bòkun wẹ́rí o. olómi tútù Ọ̀ṣun olómi tútù Ọ̀ṣun àwẹ̀dẹ̀ kò tó wẹ̀ mọ́ Ọ̀ṣun Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ Ọ̀ṣun àwẹ̀dẹ̀ kò tó wẹ̀ mọ́ Ọ̀ṣun olómi tútù Ọ̀ṣun ọlọ́yà ayò Ọ̀ṣun Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ Ọ̀ṣun àwẹ̀dẹ̀ kò tó wẹ̀ mọ́ Ọ̀ṣun. Oreye ye o. Oreye ye Ọ̀ṣun. Oreye ye o. Oreye ye Ọ̀ṣun. Oreye òṣòro ògidì omi o. Ìyá àjẹsà pẹ̀lẹ́ o alóyin lóhùn. Rírè kàárè omi o ọ̀tà o ẹ̀rí o. Oreye ye o. Olórí tútù. Ọ̀ṣun. Aláyà ayùn. Ọ̀ṣun. Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀. Ọ̀ṣun. Àwẹ̀dẹ̀ kò tó wẹ̀ mọ́. Ọ̀ṣun. Olómi tútù. Ọ̀ṣun. Aláyà ayùn. Oreye o. Oreye Ọ̀ṣun. Ẹ kárí ọmọ mi. Ẹ̀yin ọmọ mi o. Ẹ tí ò bá tí ìdánpé ní oyin kọ́ jẹ́wọ́ o. Ẹ mọ̀ tìjú o. Torí pé gbogbo wa là á yẹ̀ wò. Mo ti ẹ̀sìn ajẹ́rìí àìbẹ́ ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ ni ìyá wa. Ìyá èmi dá pé wọn ò tí ì jábàálẹ̀ ara mi. Kárí. èmi ò tiẹ̀ tí mo kù ń tèmi. Ìyá ẹ̀kọ́ ní òfojú mi mu hàn sọ́fọ́dọ̀ wa ni kùn wà báyò àwa la mọ̀. Ìyá wa ẹ má wulẹ̀ dára yín láàmú mọ́ sẹ́rẹ́ mi tẹ̀ ń wò èmi lọ sún òmù. Sẹ́rí ìrè òbúrú àbí o ti rán náà sún òmù ọ rí ẹ̀bù láàrin gbogbo wa yàn ẹ̀. Ṣé ẹ mọ̀ wá jà ni ẹ mọ̀ jà ọ̀sán fààyè yín hanra yín. Ọ̀yá ẹ jẹ́ àmọ̀ ṣe ń ta fẹ́ ṣe fún ọ. Ǹgbọ́ bá yá ojú wa rèé àrímú. Omi o àgbá o ọ̀tá o Oreye yìí Ọ̀ṣun o láàárọ̀ o oníbàtà wí ló tún fẹ̀. Ìyá. Kárí. Kárí. Ìyá wa. Oreye yìí Ọ̀ṣun Oreye yìí Oreye yìí Oreye yìí. Yá mi onílé àkòdì kàárẹ̀ rú rẹ̀ yá mi onílé kí ọlọ́dẹ̀dẹ̀ mọ̀. Kárí. Kárí. Ìyá ó kù wọ́n náà ẹ má wulẹ̀ tí ì fi kàn mí ìbálé wà lára mi mo dá pé mi ò tí ì mọ ọkùnrin ẹ rí mi ni mo dúró pé gidi. Mo rí ọba náà gbà. Yé kí ni ọgbẹ́. Mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí mo bọ̀ sàwẹ́sẹ̀ ẹni tó sùn bá wẹ̀ ló mọ́ roro mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí mo bọ̀ sàwẹ́sẹ̀ ẹni tó sùn bá wẹ̀ ló mọ́ roro mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí mo bọ̀ sàwẹ́sẹ̀ ẹni tó sùn bá wẹ̀ ló mọ́ roro mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí o mo bòkun wẹ́rí mo bọ̀ sàwẹ́sẹ̀ ẹni tó sùn bá wẹ̀ ló mọ́ roro mo
bòkun wẹ́rí o. sọ̀rọ̀ ayé báyìí nìsín mo olóòlùdí n ò ṣe wá mú ọ n ò ṣe padà mú ọ. ẹ̀gbọ́n mi mo gbìyànjú omi ló pọ̀ jọ ká mi lọ. omi ló pọ̀ jọ ká lọ èmi náà ti rí lára rẹ̀ bóun ni ìbá ṣe wá dùn tó lọ́jọ́ òní gbogbo arúgbálẹ̀ pátápátá èmi onídìrí wọn rèé kí ló wá dé tí wọn ò wá mú ọ tó jábúrò mi. bẹ́ẹ̀ni. ẹ̀gbọ́n mi kẹ́ni. ẹ wo ìyá àwọn ò nífẹ̀ẹ́ mi. èmi gan rí lára rẹ̀ kò nífẹ̀ẹ́ mi ní. kò nífẹ̀ẹ́ rẹ̀. ẹ wo láti bí síbẹ̀ bí ṣe wulẹ̀ ó mọ ẹ̀ tún wá mọ̀ nǹkan bá a ṣe pọ̀ báyìí èmi ló jẹ́ nǹkan ẹ̀yìn ẹ̀gbọ́n mi ó kàn mú nǹkan òun olùgbù mi láyà ní gbìm. ẹ̀gbọ́n mi nǹkan ṣe mí. ọ wá rí mẹ́wàá sí ọ lálẹ́ ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tó gba sọ́sọ́ nu rẹ̀ mọ́ wà nù lé ìwà sùn só ti yí ọ. ẹ̀gbọ́n mi bó lẹ tí à ń ṣe bá a ní ìsìn ṣẹ́jọ́ mi wá ni èmi ò wá mọ̀ nǹkan tẹ́mi wà ṣe sí báyìí ní ìsìn o. Padà. Ẹ kọjá padà sí ẹ̀jẹ̀ wa. Àfíìsà tí gàlà bá ń rìn. Ó ti mú mi bàbá. Kí ni mú ọ? Ìyá ìwọ ló mú. Olè ní ọ. Ká bàbà. Lẹ́lẹ́ tó wọ́n mi fẹ́ jókòó sí. Ó dàbí olóńgbò ọ̀kà. Ó ti mú ọ. Ọ̀fẹ́ mú mi o. Ọ̀fẹ́ mú ìwọ pé Kíni mú ọ? Kíni mú ọ? Lọ́sọ̀ mi kan jókòó sí. Bẹ́ẹ̀, wọ́n náà lọ fún wa. Abẹ́ tẹ̀ máa gbọ́. Ó yá, ta ló kù gómìnà lọ. Láì tán lẹ̀ ni. Ọ̀ṣun ti wá pẹ̀lẹ́ o ògidì omi o rúrè kàárè omi o ọ̀tà o ọ̀rẹ́ yéèyé o. Kí ló dé rí
ságàràgodo èmi rẹ̀ ò finú hanra wọn. ọ̀rọ̀ rí òye mi ọ̀rẹ́ mi èwo làgàdàgodo tí ò finú hanra wọn. ṣọ́ọ̀pù ọmọ ni. pé kí ni. mo ní ìbájọ ní àbáyọ. ọmọ mi wàá kìlọ̀ fún wọ́n ṣe báyìí o wọ́n rìn jágbàjàgbà wọn wọ́n rìn jógbòjògbò wọ́n ṣe báyìí o ṣé lọ súnmọ́ báyìí tó yọ bí ẹni yọ jìgá ìtìjú ń pọ̀. ọ̀rẹ́ mi. àmọ́ ọba ọdúpẹ́ lórí rí mi sá o torí òun lọ sùn yàn láàyò. sọ yẹ kọ́ ọmọ ẹ̀ ó ṣerú eléyìí fún mi. kí ló dé. ọ̀rẹ́ mi sọ ọ̀rọ̀ tí mo sọ fún ọ rí lónìí lọ. pẹ̀lẹ́ mo mọ́ra ìyá mi bóyá láwọn ìwà ti fẹ́ débẹ̀ bẹ́ẹ̀ làwọn ò lọ pé ilé wọn náà rí. pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ mo mọ bí ṣe ń ṣe yín ẹ pẹ̀lẹ́ ẹ mú mọ́ra ẹ mú mọ́ra. ẹ ǹlẹ́ mo mú mọ́ra pẹ̀lẹ́ ẹ ǹlẹ́ a ti fẹ́ débẹ̀ ẹ ǹlẹ́ ẹ rọ́jú. dákun mo mọ́ra. ìyá wa ti dé o. ìyá a ti dé. ẹ kárí ẹ̀yin ọmọ ẹ kú tọ̀nà. ìyá wa ẹni mọ̀nà mi tọ̀. ẹ má wò mí ràn àtijọ́ ọ̀run ní ti rọ̀ bí iye ìṣàánú mi ẹ má wò mí ràn. òfin ṣe agbára ẹ lódùà kò sí ohun tí ó ṣe. ẹ ṣe ìyá wa ẹ má wulẹ̀ yọra yín lẹ́nu mo kúkú ti mọ̀ pé wọn ò lè dàbí. agbègbè káì àìsọ bẹ́ẹ̀ àrò ní gbóná kọ́ má tutù ìwọ tó rú nǹkan rẹ débi ó dé yìí wọn náà ló bí láyọ̀ pẹ̀lú àlàáfíà lágbára àwọn ọrùn mọ́lẹ̀ èmi náà mo ní wọn lọ mú ẹ wá ọyá ẹ mú wọlé. ẹ̀yin ẹdúró tì àdàbọ̀. ẹ wo ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ lọ sápá gidi òṣè ẹ rí ewé abiwẹ́rẹ́ ẹ tètè bá jà wá ní kíákíá ẹ gbọ́dọ̀ pẹ́ adétàn ìyá wa ẹ gbọ́dọ̀ pẹ́ ìyá wa ẹsẹ̀ ìyá wa bóun àbúrò mi. adúpẹ́ lọ́wọ́ elédùà adúpẹ́ lọ́wọ́ àwọn ọmọlẹ̀ omi ọ̀dà ni àmọ́ gbè fọ́. àmọ́ kí ni màmá. ìbọn ọmọ ohun tó sọ hàn yín lẹ́ẹ̀kan bó ti rí mi. ìyàwó àgbà ti náà jù kó bá mi. ọmọ máa gbà á báwo ló ti tọ́jú ọmọ ó ti tọ́jú ọmọ. ìyàwó nǹkan ṣe mí. nǹkan ò ṣe wọ́n sunkún nílé yìí. ìyàwó ẹ̀ sunkún. ó sunkún tó wà rẹ̀ nínú. ìyàwó sì mo ti sunkún. ó sunkún ọmọ àti rẹ́ni kejì báwo ló ṣe fẹ́ tọ́jú ọmọ. ìyàwó ti kẹ́mi nìkan. kí wàá ní ojú òrírí ẹ̀kẹ́ bóyá sì kò í gan-an lọ fẹ́ kéré gbogbo wàhálà rẹ lórí rí mi sá. kò lè yí ọ tèmi yé mi. ìyá mi ẹ kúlé. ìyá mi ẹ dákun mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín mo sì fẹ́ kẹ́ láyé mi yékéyéké bí bá ti béèrè lọ́wọ́ yín bẹ́ẹ̀ ni kẹ́ sì mọ́ dá mi lóhùn. ẹ dákun ìyá mi tọkọ ẹni bá kú ẹ dákun ọjọ́ mélòó náà fi máa ń supó. ọ̀pọ̀ ikú
ta ní kú ta ní sòpó. ìyá mi ẹ̀yin lẹ́sùpó. lọ́nà wo. nítorí pé èmi ní bàbá mi. ìwọ ṣẹ̀dá mi kọ́. ìrẹ́ ló pa ìgbà ni wọ́n pa ẹnìkan ẹ̀ pàwọ́ inú rẹ̀ bu kí ló dé tó bá wọn. tá ń fún ọ́n sí gidi mi kí ló dé. baálé mi kò yé mi o. bá mi wọ́n ní adájọ́ mọ̀ ṣe àsọ̀rọ̀ mọ́yẹ̀ bó bá sọnù ó yẹ ká wa bá mi sẹ́yìn mú lè rí yín sẹ́. pé èkú ní rẹ́yìn eku ọ̀pẹ̀jẹ̀ ní rẹ́yìn ẹja ilẹ̀kùn ọ̀nà ní rẹ́yìn baálé àgbà lédì ní rẹ́yìn wàrẹ̀fà ìwọ ló lékè gbogbo wọn ìwọ ló lékè gbogbo wọn bóbìnrin bá pẹ́gbẹ̀rún ìwọ ọ̀kan so. bá mi ẹ̀rù ń bà mí o. kí ni ń bọ̀ lẹ́rù ẹlẹ́kùn kò kí ni tó ń sá kí ni ń bọ̀ lẹ́rù. bá mi tí wọ́n sì mú mi gẹ́gẹ́ bí arúgbá báyìí. ṣé mi má sọ̀rọ̀ ẹ̀ mọ́ mo sọ̀gùn àìkú fún òní òjé ó ti kú náà tí wọn ò bá mú wọn kọ́ pa mí. sẹ́wá ipò yẹ kí n pa yín. baálé mi bó lẹ́yìn náà ṣe á ṣe tó ṣe rí báyìí. rárá o mo ṣe gbogbo ohun tó tọ́ kí n ṣe èmi ọmọ nítorí rẹ̀ mú ni. bá mi ẹ mú sọ pọ́jọ kó yín ò tí ì pé o ẹ wo bí n bá pa yín lẹ́ni ó pa yín lọ́la bó bá tún wá dọ̀la tẹ̀sùn náà ní kú ó pa yín lọ́jọ́ mẹ́rin. òkú ọ̀rọ̀ mo wí fún mi. baálé mi àmọ́ ní rédíì. kò jẹ́ sọ bọ́mọ rẹ sọ̀rọ̀ kó má ṣàṣejù ìmí mo ní ọ̀pá kì í ṣe mi o èmi kí ọ̀pá o ìmí. bí èèyàn dábàá pé wọ́n pa mí òkú rẹ̀ ńlẹ̀. ẹ dákun ẹ máa ṣẹlẹ̀ bí sọ̀rọ̀ ẹ dákun torí Ọlọ́run. bá a lọ bá sọ̀rọ̀ ní lọ tẹ̀ ń fún un. ọmọ èké ní sẹ́ o ẹ jẹ́ ń bá sọ̀rọ̀ ẹ dákun bá rẹ̀. ọba sọ̀rọ̀ lọ tẹ̀ ń fún un. àmọ́ nítorí ọtí àmọ́ bí ó ti kọlu nǹkan tí ọ̀dà tó lọ forí kó nǹkan tí ọ̀dà wálé kí n sòsì ọ̀rọ̀ káàkiri ó jẹ́ kó sì san. ẹwà tó mi èmi ló ń gbèsè ibi ọmọ ìjọ iná sáwàá tó ipá àníkú àní sùn mọ́ ni a sì nítorí akọ́bẹ̀jẹ kápọ́kù ọbẹ̀ dànù àti ẹ̀gbọ́gbà tó ń mú ìwádìí fún arúgbá tí wàá kó dìbò èmi àti ẹ lọ́wọ́ gbogbo olóyìn ti mọ̀ pé wọ́n ti ṣètò arúgbá ẹwà tó mi ó sì ń bínú. orí rẹ ló burú bẹ́ẹ̀ ni ṣọrẹ́ tutù arúgbá wọn ò tún sí ni ṣe bí àárọ̀ náà sọ fún wa pé wọ́n fẹ́ sí tutù arúgbá alẹ́ náà lọ ṣe é torí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ìtọ́ fẹ́ dá sí ni ṣorí ètùtù arúgbó àwọn ò tún ṣe èmi sì ní rúgbà. ẹwà tó mi ìfẹ́ àná ó ti apá ìlòhùn nù. orí rẹ ló burú lẹ́ẹ̀kan sí i jẹ́ sọ kínní kan fún un ṣe bí àárín lèmi àti ẹ náà wà níjọ́ kínní àná tó ní àtẹ̀mí o àti gbá o kọ́lọ̀ ń jẹ́ àmórídélé èmi ti mórídélé nígbà tí n bá arúgbá tán tí mo bá di arúgbá ní àárín náà lèmi àti ẹ ò ti ní pàdé mọ́. ẹwà tó mi dáhùn. ìyá ló jà pẹ́rọ ló fi rántí ilé ohun tó ṣe mí o rántí bàbá mi kẹ́nu ayé máa pa mí. ẹ jẹ́ fàyè ṣàbànújẹ́ ìyàwó gan-an lọ́jà parọ́ rẹ̀ bá a wí fọ́mọ ẹni agbọ́n. ọ̀kẹ́rẹ́ ti wá gorí ìrókò báyìí o ojú ọdẹ ti dá ìṣèwọ̀ sọ fún mi kó o tó lọ bí tí wọ́n ti ń ṣèdíje. bọ́lá bá ń tà ọlá máa ń wò ní bọ́lá bá dojú dé. ọlá máa sùn àwa là ń jó jìgìdì méjì lójúde bàbá ẹnìkan kó má bàa òun gbẹ́gi bí ó dọjà lọ́la ẹnìkan ò mọ̀ àti Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń bẹ kékeré tí bàbá rẹ̀ gbé lẹ̀ Ọ̀rúnmìlà ní ẹ wá sí wọn láwọn ò sí ìyá mi bó o ṣe sọ̀rúnmìlà jọ sí èmi náà ní rúgbà o. sọ orí gbá tí wọ́n wù ìwọ lọ́rù ọ̀tọ̀ tí ẹni tí mo bá wá bí tẹ́lẹ̀ sórí òjò àti ìgè àdùbí àfẹ́sọ́nà rẹ̀ wọ́n wálé lónìí o wọ́n mọ̀ sí bẹ̀bẹ̀ o wọ́n da lérú wọ́n dọ̀nà rú paríparí gbogbo ẹ̀
wọ́n ní kàkà kéku ó mọ̀ jẹ sèse wọ́n láfi ṣàwàdànù ní o. kábíyèsí ẹ gbó ẹ tó àjọ tẹlẹ yìí pẹ́ ni. àṣedé mo rí ààrẹ mọ ó wá bá mi ó lóun tọrọ nǹkan lọ́wọ́ yín ó ní kábíyèsí ò ṣe fún un àìgbọ́dọ̀ kí ló tọrọ kábíyèsí ò lè ṣe fún ọ mo ní wọn pààrọ̀ mọ́ kábíyèsí ó wá sáré dandan kí n bá òun débẹ̀ ìdílé o. ààrẹ mọ kí ni dé tó joyè atẹnumọ́ràn báyìí tíṣù rẹ̀ ìjóná bí bàbá rẹ̀ ti ṣàlàyé fún ọ̀rọ̀ yìí àfìgbà tó tún lọ bá olóyè o ẹ má dàrẹ́ mọ́ lóhùn ẹ ti ẹ̀bí léèrè ẹni kí ni ń tọrọ lọ́wọ́ kábíyèsí tí bàbá rẹ̀ fún. mo gbọ́ rẹ̀ kí ló ń tọrọ tó ń fún ọ. bàbá olóyè ẹ̀mí yín ogun ẹ̀mí kábíyèsí ogun ẹ̀mí ìyá mi náà ogun sẹ́ẹ̀rí gbogbo nǹkan tí má bèèrè lọ kábíyèsí náà máa ń ṣe fún mi o àmọ́ nǹkan kan mò ń tọrọ lọ́wọ́ wọn tí wọ́n sì fẹ́ ṣe fún mi tí ó sì dùn mọ́ ọ́nú mebí mo ní kí kábíyèsí ó fa arúgbá tí fámúlé ńlọ ni kí n fi ṣaya ni kábíyèsí bá takú náà láwọn fún mi. ẹ má ṣe hàwó lóyè òun fẹ́ kí n joyè ajuni lọ tí fọwọ́ lágbani lójú ni àwọn yóò máa sọ wípé nítorí wípé ifá tí mo pè ní kó rúgbà o ní kábíyèsí fi fàfárẹ̀ mọ́ kárùn mọ́ fẹ́ eléyìí wọn tọ́ ẹlẹ́ẹ̀kejì gbogbo alamọ̀ wípé gbogbo arúgbá pátápátá lẹ́yìn ọdún 3 ni wọ́n tó láǹfààní àti súnmọ́ ọkùnrin eléyìí wá ní kí n jẹ́ kí arúgbá ó fẹ́ wò. kábíyèsí kárúgbó dúró lọ́dún 6 wọn ò dúró. irọ́ ni èmi ò lè dúró bẹ́ẹ̀ èmi náà mo fẹ́ fojú mi kí ọmọ mi kí fẹ̀yìn mi pọ̀n ọdún 6 bíi ti bò. bá a bá tiẹ̀ sọ bẹ́ẹ̀ sókè ní gbàgbà ibi pẹlẹbẹ ni ọmọ fi lélẹ̀ ọ̀rọ̀ mi ò ní yí padà. rí mi sá mo ní ojú rí ojú ń bọ̀ sí irun ti tọ́jọ́ 2-3 tí òun ojú ń bọ̀ tún ṣe. yóò ń dìrì. mo ní ìdírun olóhùn ló lóhùn o àgbọ̀nsalẹ̀ ló ní ọ̀wọ́ o èmi mo lórí mi mo ní ìdírun. rí mi sá tá a bá ní àwo dúndùn fàn á mọ̀ ọ́ra kí n gùn rí mi sá tún rin òde ń bọ́ ọ̀tún ṣe kójú rẹ̀ lè tán tán. ìyó ń dìrì sẹ́níyàn para jẹ lóye ni mo ní ìdírun. ó lóun ò dirun. àwòṣe sọ ń fìtílà. àfi tí lọ bá kú. ẹ̀jẹ̀ náà kú. àwọn àgbà bọ̀ wọ́n ní iṣu àtẹnumọ́rọ̀ kan kì í jóná ọ̀sẹ̀ á gbọ́rọ̀ mi rò kó gbọ́ ọmọ òun wí fún ọ látijọ́ ẹ̀. orí mi àpérè orí mi àpésìn orí lẹja fi ń labú orí làpèrè fi ń làrókò ṣé bí wọn ló dágbe sílé aró ló dálùkò sílé osùn orí ló dá lékelèké sílé ìṣẹ̀fún ibi orí dá mi sí ni wọ́n gbé àrẹ̀mọ ń lè fẹ́ ọ mo ti lẹ́ni tí mò ń fẹ́ igi ọlọ́kọ àfẹ́sọ́nà mi. lèmi sá ọ̀sẹ̀ àjọyọ̀ òbúkọ tó ní tòun di méjì lọ́dọ̀ ìyá hàn ìwọ larúgbá tó bá tún wá di aya rẹ̀ mọ́ oríire di púpọ̀ fún ọ̀nà. sí ìwọ ọ̀nà pọ́n lẹ́ni bá ti joyè arúgbá ó dẹ̀yìn ọdún 3 kó tó lè súnmọ́kùnrin àbọ́kùnrin máa súnmọ́. ìgbà mélòó lọ́dún 3 fi ń pé tá a bá dijú tá a là á nísìn ọdún 3 ti pé. bọ́dún 3 bá wá pé tí n bá fẹ́ ọkọ. ó dá wọlé ẹ fẹ́ rí mi èmi dẹni ń bí inú gan ọ̀ ẹ̀yìn omi dán ìyá wa ti ń bí àánú pọ̀. bó ṣe jẹ́ rí mi sá òun lọ sún tọ́ka sí pé yóò rúgbà láàrin ìlú òní òrùgbà ọ̀sùn kí ló dé tóun nìkan lomidan tó wà ní ìlú wa. ẹ mọ̀ pé rí mi sá ti dẹ ní òrìṣà ẹ má joyè ẹ nínà kankan sọmọlàkejì o ètò kù ọ̀dọ̀ rẹ̀ ló wà o. ìyá ẹ wo ibi tó bá wù ká kó lọ
ẹ dákun torí Ọlọ́run ṣé òun nìkan ló wà ó lómìdán ìlú ni kí ló dé èmi ló ṣẹlẹ̀ gan àbáwá yòókù ò dáa ni ìyá ó sún èmi o. béèrè àbá fi ni pegi àwọn dànù ni o ẹ jẹ́ àwọn dànù. ó dá èmi kìlọ̀ fún yín tó kó mọ́ bàa wá di òkú tá a bá sọ mọ́ pẹ́ lọ́pọ̀ ẹ sọ ọmọ ni mo wí fún yín tó ìyá yín lẹ́nu. nǹkan ṣe é ní ká ilé ẹ̀rín àtàǹpàkò fàyè owó lè lágbà etí òsì ní dàbò láàrin kó lọ̀rọ̀ ẹ ti jẹ́ gan-an. èmi àti wọn láwọ alẹ́ tá à ń sọ̀rọ̀ ṣàdédé ni mo gbọ́ gbà wò. Ìgè wo àìdénú omi ká tó mọ kí ó tútù mọ́ o béèrè bá fi ní pegi àwọn dànù jáse ń tà sí bí sí ọba pẹ́ ni ẹnì kí n pẹ́sẹ́ jáse ń tà sí. wúrọ̀ ọlá wọ́n ní tápá ò bá kági apó kágbóǹgòdì rẹ̀ ni ìwọ lọ fẹjọ́ tí wàá sùn láàfin ọwọ́ ní kọ́mọdé tiẹ̀ mọ́ jáde mọ́. ìgbà tó rò pé yóò rù lójú ẹ̀mí rẹ̀ ń kò ní rù ẹ̀yìn rẹ̀ ni ó ti rù. àṣẹ. torọ ti síyan láyé báyìí ọwọ́ àlọ́ gbọ́bẹ̀ lọ́rùn ni. àwájú ẹgbẹ́ èrò ẹ̀yìn ẹgbà torí gẹ́ngẹ́ lòwú òwú gẹ́ngẹ́. ìbọn nọ́mbà mẹ́yìn lọ́lẹ̀ mo sáré wò ta mo wọ ẹ̀kúnlé ilé n ò rẹ́ni yìnbọn ẹgbẹ́ olówó ọ̀daràn àlùkò bọ̀wọ̀ kò sùn lẹ́gẹ̀lẹ́gẹ̀ olówó ṣe fún ìyá mi ẹ sọ pé fi mí lẹ̀ báyìí. Mo wí fún yín o ó ní mi ìrúgbà ẹ̀yin lè ní mọ́sálọ kí ló wá dé jẹ́jẹ́ ìrúgbà òun lójú yín. arúgbá àròkàn ní máa ń fi ọkọ àsùn ìdákẹ́ ẹ má sunkún náà. bẹ́ẹ̀ ni torí pé tá a bá wo dídùn fún àwọn adé ìdùn. àtàjà kò dì kalẹ̀ eyín jẹrẹjẹrẹ ó dé yín sangun sangun onígbàǹso orí sọ kábíyèsí ní kàkàn wàá mú ọ wá fojú kò kú ìyá rẹ. ẹ wo ìyá máa lọ mo lè fi lè bàṣírí òkú àgbá ìyá lọ. ó ti máa dọ̀rọ̀ ara mi. ẹ pẹ̀lẹ́ bá mi. Àkúkẹ́. bá mi. súnmọ́ mi wá bòkèlè kan ní oúnjẹ yìí. n jẹ bá mi. ọ̀dà mẹ́rin jẹ. n jẹ́sẹ̀ mo ti yó bá mi. ṣé o mọ̀ pé o ti fi májèlé sínú oúnjẹ yìí. bẹ́ẹ̀ ni bá mi mo fi májèlé sí. ṣé ẹ̀yin ò mọ̀ pé àkíṣe ló bí arúdù arúdù ló bí àkíṣe òòṣà ló gbọmọ àkíṣe mọ́ ìbọ̀ èpè ní sọmọ bíbí wọn nílùú Ìjẹ̀bú wọ́n bọ́ Ọ̀rúnmìlà sọ̀tẹ̀ wọ́n bọ́ Ọ̀rúnmìlà sọ̀tà Ọ̀rúnmìlà pa gbogbo wọn àṣẹ ní sọmọ bíbí wọn nílùú àwọn Ẹ̀gbá wọ́n bọ́ Ọ̀rúnmìlà sọ̀tẹ̀ wọ́n bọ́ Ọ̀rúnmìlà sọ̀tà Ọ̀rúnmìlà sì pa gbogbo wọn bá mi torí pé bá mi sọ̀tà èmi ni wọ́n pa yín. gbogbo ẹbọ tá a bá gbé sídìí ìrókò ara lè lúwèrè fi san o tó bẹ́ẹ̀. ìyá Àṣàkẹ́. ó bá lè rí. bá lè rí. ọ̀kadì obìnrin tó dáa lẹ́ẹ̀dẹ̀ ìwọ ló sóúnjẹ yìí. èmi ni bẹ́ẹ̀ lè. bòkèlè kan bẹ̀ kó jẹ́. ìyá mi ẹ má jẹ. kí ló dé.
ó ti fi májèlé sí. Àpèkẹ́ bí mo ṣe bẹ̀ ọ́ tó mo bẹ̀ ọ́ ní kọ̀kọ̀ mo bẹ̀ ọ́ ní bàbá ọ̀wù ọba má ṣe báyìí. ìyá mi àwọn náà ní kí n pa wọn àṣẹ wọn náà mo sì ń tẹ̀lé ó sì pa wọn mo sọ. ẹ wo ìyá mi ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ó ní iyì tọmọ ènìyàn ó ń pa wọn mo sọ fún yín. Àpèkẹ́ baálé mi ẹ dákun torí Ọlọ́run ẹ wo ẹ fi èdè nù ẹ̀yin náà kúkú mọ̀ pé ọmọdé ò lè ṣèjọjú orí ẹ lọ ẹ dákun ọmọ èké ní í ṣe ẹ dákun baálé mi. sọ́sì dáa kí n pa ọmọ ìmọ̀ ọ lọ. baálé mi ẹ ṣàánú mi ẹ dákun ẹ ṣàánú mi ẹ fi yá mi ẹ ṣàánú mi ẹ dákun baálé mi ẹ ṣàánú mi àti gbọ́ ẹ dákun ẹ jèbù rẹ ẹ jèbù rẹ. tọ́ Àríkẹ́ orí ó ṣe ọ lọ́wọ́ orí ní í ṣe ní mọ ní ẹsẹ̀ ní í ṣe ní mọ nìyàn bí ò bá sì ṣèyàn pé ń ṣe máa wà lálẹ́ àwọn náà ṣe fábẹ́lẹ́ wà ló ọmọ akókó kú èyí tí ń sunkún pé wọn lájí ó ló dé ìṣìgbọ́wọ́ mi tẹ̀wọ́ dolúwéré ń jẹjẹ ẹ̀mẹ̀ṣọ́ tàkùn adùnkàdùnkàn lọ́mí sí mi ṣe tó ti fi kanra wọn ayé rẹ ọmọ ọdún ni o lílọ lọ ńlọ yìí o ojú mi ń ṣe ọ lọ o má ṣèké má dalẹ̀ má ṣàbùsí lẹ́yìn o má ṣọ̀rọ̀ arúgbá lẹ́yìn o. bàbá mi ó dùn mí ni ó kàn ńlá ni èmi ti rò pé mi lọ́sùn òmù ó dùn mí ni ó ṣe wá jẹ́rí mi sá tó jẹ́ ń lọ sọ̀rọ̀ rẹ̀ nù. lídùú àlọ́kọ́ bẹ́ẹ̀ wá dìtẹ́ rẹ o ọ̀kàrí máa lọ. Àpèkẹ́ ṣọ́rí gbogbo làkàkà rẹ gbogbo wàhálà rẹ lórí kó o lè darúgbá ni mo rí èmi náà mo ti wá yọ̀ǹda fún ẹ pé kó o rúgbá nítorí pé aṣọ gbó kí n ráwọ ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fọhùn kí n gbóhùn òrò adíáfúngúnugún ọmọ àjòfẹ́ wọ̀lú ọ̀fẹ́ lọ́ọ́ jẹlà láyé rẹ̀ ó yá kúnlẹ̀. títí lórí ogbó bìrìpé lomi ọkọ̀ ń dà dídà lomi ọkọ̀ ń dà omi ọkọ̀ kan kì í yí ara wájú ẹ bá ń gbé o èrò ẹ̀yìn ẹ bá ń gbà gẹ́gẹ́ lówó aláǹtakùn fúyẹ́. àsálà ni mò ń lá bó ni ò bá ṣe dùn tó tálà mi bá wá sí ìmúṣẹ. báàmì ẹ ti ẹ̀ jókòó náà mo fẹ́ fi nǹkan hàn mò ń bọ̀. ó ti lé o. tó. táyé mọ. èmi tí mo yìnbọn ni báàmì mo ti ní èmi ní pa yín èmi ní ẹ̀rẹ́yìn yín ẹ ti pẹ́ ẹ fẹ́ kú. táyé bá. èmi ni báàmì. mo ti sọ pé mo ní mi ní pa. ọmọ gbọ́dọ̀ gbọmọ àjà gbẹbọ ọwọ́ rẹ mi. ìní fún yín. wọ́n ní gbẹbọ ọwọ́ rẹ mi. ẹ kọ́ tẹ̀ fẹ́ kú. ọmọ kò ti fi májèlé sínú oúnjẹ fún mi. ó yá gbẹbọ ọwọ́ rẹ mi. ìní gbé fún bàmí. mo ní ọkọ̀ tẹ̀ fẹ́ kú mọ́ ẹ wá ń díbá. gbẹbọ ọwọ́.
ń bolẹ̀ mo yà bolẹ̀ mo tiẹ̀ wá ní bolẹ̀ orí mi ni mo lọ kàn. bẹ́ẹ̀ni bá ń bọ́ nígbà bọ̀ wá lùkì bí ẹ̀fọ́ bá ń bẹ lọ́nà bọ̀ wá lùkì bí yìí bá pẹ́kẹ́ pokùn àfi àtòrí sẹ́ lọ. rí mi sá o. ó dẹ́lẹ̀ kẹ́ni. rí mi sá o. ó dẹ̀ kejì. ẹlẹ́kẹta rẹ̀ o tí n bá ti pè ọ́ ọ̀dọ̀ mi ni kó máa bọ̀ lórí ta tí wẹ́rẹ́ ń tẹ̀kútẹ́ lé o abiyamọ kan ò ní gbẹ́ kọ́mọ rẹ̀ kọ́mọ ta tí wẹ́rẹ́. rí mi sá o. ta ló ń pè mí. Kàṣà kí ló dé kí ló ṣẹlẹ̀. ìfín awo òde èdò dùrù awo alẹ̀ lèkè òjìyà ọmẹgún dìbàfọ́sùn jùmú olódòdẹ orísanfin awo òde èdò òjìyà ọmẹgún lórí ń ta ló gbèrè kiri. ọ̀rọ̀ gbágbọ́n lọ́jà oníkí ẹlẹgẹ́ ọ̀rọ̀ wúwo ó jẹ́ yín lọ ó júrin lọ kí ló dé tó fi pinnu lọ́kàn rẹ láti rí pé ọwọ́ rẹ lèmi mi ò bọ̀ sí èéṣe ẹ̀wẹ̀ kí ló rò débẹ̀ ń. tí yóò mọ̀ pé kókó legun iyán ṣùkú legun àgbàdo ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ó ní yí ọmọ ènìyàn bá mi mo ti ní pain ó sì di dandan kí n pain. kìí ṣe ẹ̀wẹ̀ orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ kí mo ṣe fún wọn tó le tó bá wọn bàbá lẹ́gùn bàbá ẹni òjò tí ọ̀bájọ́ mọ́ alágbá kan kì í mú ní sí i àwù ọ̀rọ̀ sì lẹ́yìn mo fi ń dá ọ lójú sẹ́ wípé ìwọ ló jarúgbà. bá mi èmi lẹ̀ ń tàn ṣé bọ́ba kan ò bá kú sọ́ba kan máa jẹ ni ṣé wọ́n lé arúgbá tí wọ́n ti mú tìtorí tèmi ni. tí mo wá sọ fún wọn kó mi ń jóná wàá sọ fún mi pé kí n lọ rè é kérú ẹ wà. ó dà bá mi tẹ́ bá lè bá ń ṣe tí mo di arúgbá bá mi ń sì jọ yín lójú. èmi náà ń wọ àjọ lójú